ọdọọdún ni láńsọ lógún lóògùn o ọdọọdún pèrègùn máwọ tuntun wálé ayé Adékúnlé Adéròhun gbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ̀ lóde àṣẹ iṣẹ́ ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́ lòún sàrán o àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà Adékúnlé mọ̀ọ́dá gọ́jọ́gọ́jọ́ mi bọ́dọ̀ ẹ̀ lóde onírántí ọjọ́ níbùsẹ̀kọ́ ọdún eléyìí oníjáṣe mo lílọ bí bọ́ọ̀rẹ́ oníbọ́mọ aráyé nínú ní tètè kú mo rojú àlàlára rẹ̀ Adékúnlé Adéròhun o ọkọ̀ Bọ́láńlé Adéròhun o bàbá Yọ̀mídé bàbá Lékan Adéròhun mọ̀ọ́dá gọ́jọ́gọ́jọ́ mi bọ́dọ̀ ẹ̀ lóde Adékúnlé o onítìsọjọ́bí rẹ̀ wò kí ọbí ológun ẹrú ó kì í ọbí ọlọ́gbọ̀n wọ̀ fowó mọ́ kí ọ́ ní méje mẹ́jọ Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn ọmọ àjẹgbìn ọmọ àfi ìkàrà òfòrí mu Ìbàdàn májàmájà tẹ́ kára wájú lẹ́rù Ìbàdàn má bàjá wọn olówó ẹ̀gbọ́nlé ọmọ Olúbàdàn lólóyè tí ó rújọ ọmọ Olúbàdàn lólóyè tí ó díje ọmọ arólówó Adékúnlé ọmọ arólówó tejiteji ẹ̀sà gbé ológbòjò ló lẹ́yìn ọmọ asúnké bí ẹni sùn ọmọ apọnké bí ẹni pọnmọ ọmọ kémi òjọ tọyẹ mọ̀sẹ̀gbẹ́ ń fọyà gùrù kẹyìn mi òjọ tó sáláwẹ̀ ike ọ̀hún lòdìkẹ́ àmúṣẹ ìyọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ Adékúnlé Adéròhun o Ìbàdàn márìmá ọkọ̀gun ẹlẹ́yẹlé lomi tẹrútọ̀ ọmọ láìpọ̀ òun àṣekírẹ́ lomi àbúmúbùwẹ̀ Ìbàdàn kúrẹ́ Ìbàdàn bèrè kí o tó wọ̀ bẹ́ẹ̀ni ó bá bá yín délé Olúgbòde kò ní momi eléégún ará pápá ló lomi afúrúrú ará yẹyẹ ló lomi òkúdọ̀ ọ̀sà ará Agodi wọn olódò kan gẹ́gẹ́ lomi wọn pọn mọ́rẹ́ Ìbàdàn lólomi lólodò alàgbàlúgbọ̀ ẹ̀wẹ́nu àjòròsùn Adékúnlé Adéròhun o borí ẹ̀ bá wú bẹ́tì ẹ̀ bá jẹ́ ní bí ẹni èèyàn bí èèyàn gbogbo ọmọ Bello lónìí mọ kí ọ ní gbèjègbèjọ àná rẹ lónìí mọ kí ọ ní mọ kí iyọ o ẹ̀gbọ́n àbúrò gbogbo ẹbí Bọ́láńlé àwọn ọmọ ọlọ́jọ́ àṣẹ̀bá ọmọ ọlọ́jọ́ Àwòrò ọmọ afẹjàyànjọ ọmọ káfọ̀ páwa káfà jẹ́wà káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ délù ṣẹ̀rí ọmọ wájú ọlọ́kọ̀ tí ìṣòwò ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ṣe ìjìgbára lẹ́kẹ̀ nínú ilé àwọn aya rẹ̀ wọ́n ní ìmọ̀ kí ọ wọ́n ní ìmọ̀ kí yọ wọ́n ní òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé àṣẹ ìṣà ọdún ayọ̀ ọdún dùn ló mọ̀ ṣe happy birthday to you Adékúnlé Adéròhun o.